Àwọn èèyàn máa ń wọ́ gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa ìyẹn Fúnkẹ́ Akíndélé tuurutu lórí ẹ̀rọ ayélujára lórí ohun tó sọ wípé òun kò mọ nǹkan pamọ́ra, òun kò sì ń ṣe ojú ayé. Tẹ́nìkan bá ṣẹ òun máa fi sáàyè rẹ̀ ni. Làwọn èèyàn bá fi ọ̀rọ̀ rẹ̀ wé ẹni tó ń dáná, tó ní eléyìí ò da, ó yọ ọ́ dànù. Tọ̀hún ò da, ó yọ ọ́ dànù. Èwo ló máa wá fi dáná? Táwọn kan sì sọ pé kò ní àmúmọ́ra. Tí wọ́n bá ti ṣẹlẹ́ṣẹ̀ kan báyìí, á ti gbá wọn jù sẹ́gbẹ̀ẹ́ kan tí ò ní bá wọn ṣe mọ́. Ohun tó kojú sẹ́nìkan, ẹ̀yìn mà ló kọ sẹ́lòmíràn bí ìlú gángan. Làwọn kan bá sọ pé Fúnkẹ́ kọ̀wọ̀ sí ni, ó sì kọ ẹ̀gbin. Ohun tó ṣẹlẹ̀ ni pé nínú ìfèròrò tí wọ́n ṣe fún Fúnkẹ́ Akíndélé láìpẹ́ yìí, ló ti sọ pé tóun àtẹnìkan bá jọ ń ṣe, tíwà rẹ̀ ò bá pé òun, tàbí tóun bá rí ìwà tóun ò fẹ́ràn lọ́wọ́ ẹni náà, òun á pa ẹni náà tì nítorí pé òun kò gba ìgbàkúgbà. Tóun bá ń bẹ́yàn ṣe, gbogbo ọkàn òun lòun máa fi ń bẹ́ni náà ṣe. Òun ò sì mọ bọ́n ṣe ń ṣojú ayé. Fúnkẹ́ ní òun sọ pé Fúnkẹ́ sọ pé òun ò mọ̀ tán o. Òun máa ń súnmọ́ àwọn èèyàn láti mọ̀ sí. Àwọn èèyàn sọ pé lóòótọ́ ni ó máa ń súnmọ́ àwọn èèyàn láti mọ̀ sí. Ṣùgbọ́n lẹ́yìn tó bá ti súnmọ́ wọn tán, á tún dà wọ́n nù bí omi ìṣanwọ́. Tí ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ láàrin wọn, òun àti Kamo State súnmọ́ ara wọn nígbà kan tó jẹ́ pé àwọn èèyàn ń fi àjọṣepọ̀ wọn tọrọ. Nígbà tí wọ́n kọ́kọ́ bára wọn ṣe, níṣe ni Kamo máa ń wà lọ́dọ̀ Fúnkẹ́ ní gbogbo ìgbà. Tí Fúnkẹ́ sì náwó tó nára nígbà tí ìyàwó Kamo wà nínú oyún. Débi pé Kamo gan ó fún ọmọ náà lórúkọ Fúnkẹ́. Ṣùgbọ́n nígbà yìí o, ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Kamo àti Fúnkẹ́ Akíndélé. Tí àjọṣepọ̀ wọn ò sì dán bí mọ́ bí tẹ́tẹ́lẹ̀ mọ́. Táwọn kan sọ pé ìgbà kan tún wà tóun àti Esther Kalẹ̀jayé súnmọ́ ara wọn. Tí Fúnkẹ́ ṣàtìlẹ́yìn fún bí Esther Kalẹ̀jayé ṣe lọ sí òkè òkun nígbà náà. Ṣùgbọ́n lójijì ni wọ́n ní ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn òṣèrébìnrin méjèèjì tí kálukú sì wà láàyè ara wọn. Bákan náà ni wọ́n ní ìjà bẹ́ sílẹ̀ láàrin wọn àti Juliana Ọláyọdé táwọn kan mọ̀ sí Tóyọ́ Bèbí. Bó tilẹ̀ jẹ́ pé Juliana ní àwọn kan ló dájẹ́ sílẹ̀ láàrin òun àti Fúnkẹ́ Akíndélé nígbà náà tí wọ́n sì parí ìjà. Ṣùgbọ́n ní báyìí o, ìjà míì tuntun ti bẹ́ sílẹ̀ láàrin wọn. Bákan náà làwọn èèyàn sọ pé ìjà tún bẹ́ sílẹ̀ láàrin òun àti Tóbi Mákindé, èyí tó jẹ́ ọ̀kan lára àwọn olùdarí eré Fúnkẹ́, tó yẹ kó sì máa ń kópa ribiribi nínú eré náà yàtọ̀ sí pé ó tún ń darí eré. Ṣùgbọ́n lójijì làwọn èèyàn ò rí wọn papọ̀ mọ́. Pàápàá jùlọ nígbà tí Tóbi ṣègbéyàwó tó kọjá, tí Fúnkẹ́ Akíndélé ò yọjú síbi ayẹyẹ ìgbéyàwó náà. Bákan náà làwọn èèyàn sọ pé ìjà burúkú lọ láàrin òun àti Tóyìn Abraham, èyí tó mú kó má dá lóhùn nígbà tí Tóyìn Abraham kí lóde Ìyábọ̀ Òjó lóṣù kẹta ọdún yìí nígbà tó pàdé níbi eré ìfilọ́lẹ̀ Ìyábọ̀ Òjó tó pè ní The Return of Arinzo. Àwọn òṣèlè yìí ló mú káwọn èèyàn sọ pé Fúnkẹ́ Akíndélé ó ní láti lọ tọ́jú ìwà rẹ̀ o. Kí lẹ̀yin rí sọ sí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí comment section. Ẹ jọ̀wọ́ ẹ like kẹ́ share fídíò wa. Ẹ ṣé gan-an ni fún àtìlẹ́yìn yín. A dúpẹ́, a mọ̀ lóore.